Èmi lọmọ Olúbàdàn yóò lóye tí ó díje, èmi lọmọ Olúbàdàn yóò lóye tí ó rújú. Èmi lọmọ ìlú Òjó ìlú Àjàyí, èmi lọmọ ìlú Ìbíkúnlé olókè Àbàǹbàṣẹ. Ṣebí èmi lọmọ ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun, ọmọ agbọ́sásá mọ̀mọ́mọ́ sá ọmọ àgbọ̀yàyà mọ́síyà. Ìbàdàn ibà ní ìṣọ̀rẹ́ àmúrẹ́nirógún. Mo rò pé ń bá mi gbọ́rọ̀ ẹnu tèmi. A kì í wálé ayé ká mọ́mọ́ lárùn kankan nínú ara ìjàgboro lárùn Ìbàdàn. Ká sùn sọjà ló bá lájẹ́, ká pé bíríkótó, ká fún wọn níwọ̀n jẹ, níbẹ̀ lágbà mọ́jẹ lé níbẹ̀ lórúwọ́ ṣẹ̀kẹ̀tẹ̀ ló bá rárá gbìjíjẹ. Ẹ rí béèyàn bá bá wà délé Olúbòde kò ní mú mi eléégún. Ará Agodi ló lomi afúrúrú, ará Pápá ló lomi Òkúdọ̀sà, ará Ayẹ́yẹ́ wọn ò lódò kankan. Gẹ́gẹ́ lomi tiwọn tí wọ́n ń pọn mu, ààrẹ Ìbàdàn ló lódò Agbadagbùdù. Ẹ rí béèyàn bá bá wà nájà ní Dùgbẹ̀, ẹ rí béèyàn bá bá wà nájà ní Sàákú. Wọn ò ní mú mi ará oko, torá lálùbọ́sà lomi ará oko, òjò ṣùrù lomi àwọn àgbẹ̀. Méjì lomi Ògún, méjì lomi Àánú, ará Aláfẹ́nwá ló lomi dúdú, ọmọ Láyípo ló lomi pupa. Bẹ́ẹ̀ bá bùrìnbùrìn, bẹ́ẹ̀ bá bùrìnbùrìn, bẹ́ẹ̀ bá bùrìnbùrìn, bẹ́ẹ̀ bá dé Mèsì Ògò, ẹ̀yin ẹ béèrè pé bó náà ń pè lÓgùnpa, Ògùnpa lomi ìlú Ìbàdàn. Bógùnpa bá ń pa Ìbàdàn Kúdẹ̀tì yóò gbé wá lọ́jọ́kọ́jọ́. Àní k'Édùmàrè ó jẹ́ kó dẹ̀tì lórí àwọ̀ ọmọ Láyípo. Ẹ wá wo Ìbàdàn yìí ọmọ agbágimọ́lẹ̀ tí bẹ̀rẹ̀ jà. Àwa lọmọ àjòrósùn, àwa lọmọ ajẹgbínyó, àwa lọmọ àfikàrùn fọ́rìn mu. Ẹ wá wo Ìbàdàn yìí ọmọ agbéniníjà tí kì í bẹ̀rù ọ̀tẹ̀.